nlo bi osu kere ti won pari idale leko ti won se ni eleyele won fa lo won fa bo opolopo lo dije fun ipo na tori wi pe idile odun aro ni kan ni gba na sugbon bi olorun ti se eto re won jawe olubori won si di so ile ogbomoso ni 22nd July 1966 nigba ti won ije so gbogbo ilu lo gba ti won bi omo we akoko ti o di so le gbomoso won gba ti won de bi pe won fe le ma pa won lara la ṣùgbọ́n nígbà tí ó di 1969 yìí ní nǹkan bíi february 12 or 14 wàhálà kan ṣẹlẹ̀ lórí owó orí náà ni ṣùgbọ́n ọlọ́run làwọn ti july 1 yìí ìkéde ti wá láti ọ̀dọ̀ ìjọba ológun ọgbà náà wípé àwọn ọlọ́pàá wọ́n wọ ìlú gbogbo ní western state kìí ṣe ògbómọ̀ṣọ́ nìkan wọ́n lọ ṣogbo wọ́n lọ ṣákí wọ́n lọ ẹ̀dẹ wọ́n lọ ọ̀yọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gbogbo ìlú tó wà lábẹ́ ìwọ̀ oòrùn ńgbà náà ní brigadier adeyinka adébáyọ̀ ló ti jẹ́ kí gbogbo èèyàn mọ̀ pé ẹnikẹ́ni tí ò bá ti gbàwé ilé o kọ́ lọ gbà torí wípé àwọn ọlọ́pàá wà á máa béèrè lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan now ìyẹn lọ wà nílẹ̀ ní ọjọ́ gangan ní 1st july yìí wọ́n pe gbogbo àwọn tẹ́lẹ̀ ìhónú ìyẹn ni àwọn àgbẹ̀ wọ́n pe àwọn gbajúmọ̀ míì náà kún wọn lára wọn ni bàbá olóyè jk atẹ̀dá lára wọn òun ni barrister led oyewo lára wọn ni ǹjẹ́ dr cl adeoye náà wà ń bẹ̀ ní ọ̀dọ́ náà wọ́n pè wọ́n sí ojú àbáta kan náà ni láti jẹ́ kí wọ́n la àwọn àgbẹ̀ lé ojú wípé kì í ṣe pé ọba ní ọgbà owó orí ìjọba ló ní kí wọ́n gbà ọba ò lè dàgbà àti pọ́ba kí ọ̀nà ṣùgbọ́n bí yéṣu ó ti ṣiṣẹ́ rẹ̀ àwọn ọlọ́pàá wọ̀ lú gẹ́gẹ́ bí ìkéde adeyinka adébáyọ̀ ti sọ nígbà náà àìgbọ́ra ẹni yìí ṣẹlẹ̀ ní bí ìsàlẹ̀ ọ̀rá ní ọ̀nà àràdà mbẹ́ntọ́ ìyẹn àràdà làmọ̀sí ní ìsìn eré àbẹ̀ ìyẹn ló mú kí gbogbo nǹkan ó dàrú tí èṣù ti gba ọwọ́ àwọn èèyàn ṣiṣẹ́. ìṣẹ̀lẹ̀ ọjọ́ burúkú èṣù gbomi mu làwọn àgbẹ̀ kọ́yà wọ̀nyí bẹ̀rẹ̀ sí dìde tẹ́ ń da gbogbo nǹkan rú gbogbo àwa tá a súnmọ́ ọba lílé kíni nínú àdàbójú fojú bólẹ̀ ni ọba ní gbogbo ẹ̀yìn èèyàn ẹ máa lọ ń gba ọlọ́run gbọ́ kò sí tí ó ṣẹlẹ̀ sóhun ọ̀rọ̀ owó orí tí wọ́n ń kébè sí ìjọba ní sọ iye téèyàn sọ ohun tó ń kọ àwọn tó ń jọba owó orí dandan lowó orí a gbọ́dọ̀ san ni fún ìlọsíwájú ìlú kékeré la pé ìlú bẹ̀rẹ̀ sí gbóná àwọn tá a ti wà lọ́dọ̀ ọba ọlọ́ba ní ká máa lọ ní ká fìhùn sílẹ̀ nígbà tí wọ́n dé tí wọ́n wọ ààfin káàkiri ọba ti sa pamọ́ sí ọ̀dọ̀ ìkan àwọn abẹ́sìnkáwọ́ ẹ̀ tí wọ́n jẹ́ bíi lákòókò yẹn tí wọ́n pè wọ́n lẹ́rú ọba wọ́n wà nù yàrá kan tí wọ́n fi pẹ́ wọn pamọ́ sí ẹnikẹ́ni ò lè mọ̀ àfi ẹni tó ní kọ̀ọ̀bọ̀ wá sá pamọ́
ìgbà tí wọ́n dé ńbọ́lọ́wà yọ ọbẹ̀sìnká ńbọ́lọ́wà ó ti lọ ó sọ pé tilẹ̀ ó sì sọwọ́ báyìí. Ibi wàhálà ti dénú wọ́n bá fọ́ ilẹ̀kùn wa lọ́ba ọba ẹ bá ṣe ọba bí wọ́n ti fẹ́ ṣe wọ́n pa ọba. Èmi ti wẹsẹ́ wá sí ilé mi ní ọgálùkù ti fọ́n ká nígbà tí wọ́n ní wọ́n ó dolé ní ilé lọ́bì kankan mọ́ láti wà ní iwájú ilé ọ̀dọ̀ mi. Ìgbà tí wọ́n dé dá mi dọ̀bálẹ̀ ọgbọ́n mi ń dì í wọ́n lọ bá yín náà nì wọ́n bá mú ọrùn ọwọ́ ẹ̀wà. Wọ́n ní tí ọ̀dà wọn wọ́n ní tí òrùka rẹ̀ ti ń fi sọ́wọ́ nì. Ọlọ́run ní ìjẹ́ fi ẹ̀mí mi lé wọn lọ́wọ́ wọ́n bó mi ń dì sá àwọn àpẹẹrẹ ta nínú pé wọ́n ti pa ọba. Níta gbọ́ ni wípé lẹ́yìn ìgbà tí wọ́n wá sí àfin wọn pa wọ́n wọ́n dẹ̀ lọ rí ẹran ara wọn wọn mú káàkiri ṣé lóòótọ́ ni sà. Ṣe rí agúnbàdì olúgbò ẹnu gbóngbó ní iṣẹ́ wọn ẹnu ètò kálukú bá mọ̀ ni wọ́n máa wí gbogbo ohun tó dẹ̀yìn kò sí tí gbogbo wa gbà ni pé ó ti ń ṣẹlẹ̀ níbòmíràn náà lóòótọ́ ni wọ́n pa wọ́n ṣùgbọ́n lóore ọ̀fẹ́ sí sísìn wọ́n sí ààfin sọ wọn ò di ọmọ tuntun. Ọ̀kan nínú àwọn àbúrò wa tí orúkọ rẹ̀ ń jẹ́ Oyèbísí Òkìkí Ọlá kan Oyèbísí Òkìkí Ọlá kan Láyọ̀dé ńlọ́wà ní ọ̀dọ́mọdé ńgbà náà ó sì ń bẹ nínú fọ́tò tí ń bẹ lẹ́yìn iye ọwà ń bẹ ńbẹ́ńbẹ́ tòkè náà òun ni wọ́n pọ̀n nígbà náà tí màmá wa kan pọ̀n èmi wà ń bẹ̀. Lára àwọn tí wọ́n wà ń bẹ̀ ní ọdún yìí bàbá late Reverend J. A. Okechiji tí ẹ jẹ́ Minister First Baptist Church wọ́n wà mẹ́. Bàbá Reverend D. W. Adetoye àwọn náà wà mẹ́. Bàbá Reverend E. O. Agboola àwọn náà wà mẹ́. Agbẹ́lẹ̀ a sì sin wọn bí ọba.